Dola comme on dit tout le monde va me tout le monde va tout le monde qui s'est embarqué on va te banner sur le ticket d'année à la tout seul d'ailleurs on a un peu connu pour le corps. Le bail à carale et le one et le rona en quant au logo va bail à pita kunda kumu kini bido dota tilori of fat and funny. Si on voit j'avais fait connaître Clean Radio and TV, ni viti, oti, baï, écoulé, l'orco, bima, lâche, mouquin, l'orco, bimo, l'audace, le mouquin, l'orco, mon loga, loga, oué, écoute, déjà, coucou, il y a des doutes, c'est l'orio, fait à tiens, fanny, latiman, doa. Bi o gan la aro be ni olumokin sagada bayi la aro be ti ri o be di meje odo won gogogo lepo ni ola magba lepo ni ola megan ote kan lo jamo pe yo te wo o na ni babe epo erin ajo ife leto pelu omo yin ololufe yin abayomi le mi je ogun lowo ni baba to bi mi lomo ba de bo yin na re omo ti oro gbode to je polo ba mi dwai lo nso mi ni mo pin so pe Oluwa loluso agutan ni to ba ri be lodo yin a je pe so Olorun ba mi dunare ko ni ka ku olori mi ati yin Olusina ona la akere ko baba beji ona be ninu le agbara an bi pelu mi e ma binu pe oloja je ago mejila lo ti ye ke ti ma gbo mi ketekete sugbon ki mo bi o ba le da na eyin na ti mo rile de ta wa Ina mana mana lo si si di si. Ita kunti o tabi ana man ti tani o ta ko le dun to si wo Olorun ba mi dun mare lo dire wa ba kokon ti wa to lo bi. E wo irin ajo ife le to bo lati rin loni bo lati to loni tori pe atato ataito ni mu kerun ode derun ni. Nebo gan ni fe ti bere bo ni fe ti bere ki la npe gan ni ife ife bere laarin loko laya laarin eniyan meji na lati ma nlo ife olorun gan gan gba to da wa o koko da ko leyin wa leyin na lo wa ni ko da ki okunrin nikan ma da wa olorun o se oluran lowo ti o dabi re Baba won ni yiyo lona odo ma yo to be ti le yo gere bayi to be ti le sa to be le se mistake asise se ki ma tan yin ati bo soju e pada o ma ni aro mo dupe pe okun gbogbo eyin te pe mi ni jejo pe ba de o ba de bo ki lo sele ri wa gbo olorun ba mi dumare tun ba gbogbo ogo tori pe ibe mi mo pe awon to gbekele oluwa yo dabi oke si oni ti a ko si le si ni di suban ti o duro titi lai lai esun gbogun otan gbogun sugbon olorun ba mi dumare pada gba gbogbo ogo gbogbo ogo gbogbo ola ko ma je tolorun ba mi dumare kabiyesi re olori arina arina juran lo olori laso tele gbogbo aye e je ki ma so e je ki ma wa ko re gunle irin ajo ife laarin eniyan meji laarin apo ati abo na ni bo lo se bere o ti bere lataye awon baba nla wa adamo ati efa laarin eniyan meji ni irin ajo ife ti ma n waye laarin oko ati laarin akọ ati abo na ni oko o seese ngba mi ko je wipe okunrin ni oko ko denu ife ko obinrin o si ma waye ngba mi pe obinrin onku ide wu mi mo feran Àwọn mi a máa bẹ̀rẹ̀ ìfẹ́ wọn láti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Àwọn mi a máa bẹ̀rẹ̀ wọn ìfẹ́ wọn láti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
awon me o bere lati ilewe girama awon me won pade ni ilewe university ilewe giga awon me bi won ba ti lo se agun banero ni won ti pade ara won ti won ti do soro ife ti fi o si wo bi ti ati mi to du won won wo mi emi na won wo mi emi na ba nso nipa irin ajo ife ohun to se pe ogun to gun ni to si kenu ta ba pe nkan deep o jinle daada tori pe oro ife to ba ti le wonu ago are eyan oro ife o joro oban lo ti anti mi ti nwo mi temi na wa don deju sira wa don seju sira wa onu agbo are eyan lo se motan yi o to le jade nbe a ma pe apos mo ki ah koko lori eto fun toni ni abala beyan ba dake tare eyan ba yan dake evangelist faith to ye won tin wo mi opo ti po loju opo ikanre bani dore babi o e ma ba mi share e ma ba mi pin logologun e ma ba mi pin logun owo ti ba dun eda ododo ki babi aso tori pe yo ba bo won ni owo ti ba dun ni a ki fi babi aso o do mi ojo ma ti lo loni o mo fe mu isele ife laarin loko laya kan wa to si je pe ni pe o gbo mi loju eni po kini n tẹyin ba finra kini to n wa lago ara ti tẹ gbe pamọ tẹ dakẹ yo ba bo won ni bi yan ba dakẹ tare eyan o ba yan dakẹ ni owo ti ba si n dun yan eyan e ki ba be aso kini n tẹ le ma la koja ninu rin ajo ife yin e je n gbọ e n o fi ero ba ni soro mi sita tele e to ba ye ka jo foju emi wo a jo foju emi wo e to ba ye ka jo yanju a jo yanju re e to ba ye ka jo foro emi yanju a jo foro emi yanju e to ba nilo adua a jo kun fadua kini to wa labi aso teyin da so bo te wa ndake te mi o le je okun emi yin pati lai le ro ti tele o le je okun emi yin pati o si le mu nkan mi o le da isan sinu ago ara yin to je pe e nawo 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 to bo fi tan kale aisan ni o pada wa gbe mi nto ajo ife leto pelu omo yin ololufe yin abayo mi ogun lowo ti gbogbo adeyi ati gbogbo aye ma si baade bo e kan e kin radio and tv na ne le tin gbo wa la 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 ka ka kiri agba nla yi ni won wu wa o ne pe wa ko egun le ni abala be yan ba dake tare yan ba yan dake tori pe abala ona abayo lo gbeyin eto abala meta na ni eto ipin si abala akoko ni beyan ba dake tare eyan ba eyan dake abala keji ni abala yan ajo ife gangan abala ile kata ni ona abayo kin lo na abayo ero ti po babi loju opo ikanne bani dore abayo mi ogun lowo mo dupe pe okun e ma ba mi share e ma ba mi pin logun e ma pin lo ati wa abayo mi ogun lowo ri ni Facebook e ma pin logun e ma pin logun olorun o go ni fo e je nkan lu abala irin ajo fe mo ti se wele ni abala beyan ba dake kini te nla koja won foju opo mi sile te le pe mi si beyin na ba be se kede ati ipolowo oja oju opo na ni e pe mi si owo doctor bele owo da ko mu na ni ẹni ma ṣe ń wùwà ẹrú ti pọ bàbí mélòó mo fẹ sọ mélòó mo fẹ ka ọlọrun ògo ni fọkọ rẹ kàbíìsì olùdó. ẹ kó kéde àti ìpolówó ọjà yín wá sí ìkànnì ẹ sì fi gbogbo ara ṣàjíbi ti ṣẹṣẹ fún un. ẹ jẹ́ nǹkan lu ìrìn àjò ìfẹ́ nígbà tí ọkùnrin ó fi ìyá ẹ̀ sílẹ̀ tí obìnrin náà ó fi bàbá àti òbí ẹ̀ sílẹ̀ ẹ̀ṣin tí wọ́n dọ̀ parapọ̀ tí wọ́n di ọ̀kan.
obinrin o fi le baba e sile okunrin na o fi le baba e sile won wa lo ma dagbe awon mejeji ti da pe ke se nu bi kan na lati bi won Adeyosoke Ajibola Toyibo o the great job emo mi share ma pin logo logo e ma ba ma pin logbon logbon be se share yen lagba olorun ba mi dun are ire ati ayo yo mo wonu le teyin na oro jade tase tase awon mejeje o ko lo bara won o si di ara kan na bawo la se le bere rin ajo ife mo feran re I love you o na ni bere rin ajo ife se ke mo wule wa tan yin ba ba bere rin ajo ife yi tan ko ti won jo soro toro wo tan mejeji jo so pe a fe mi nfe o a jo fe ra wa awon kaka kan ti mo kokoko ku pe ke mo te ba pade ninu rin ajo ife ni wi pe bi e ba kokoko lo gbe won ni won pe ke gbe ti segbe ikeji ni pe ke ni gbagbo ninu ara yin trust ti man je ki okun ife ko gun daada o na ni pe keyan ni trust ninu ara won keyan si gba ara won gbo teyan ba ti ni trust ninu ara won ki oko jo lotito ki awo na jo lotito kabisi lo binu ero ti po loju opo kan ni bani dore ti abayo mi ogun lowo bi bani da ko wallahi ti gbogbo do fi lo ton ni le ka ti olo na le ni latara mi irin ajo ife leto ta ba so opolopo ti irin ajo ife won abiodun aderin oye ta ba ni ka ma so nipa irin ajo ife ohun to ki to din o na ni opolopo ti irin ajo ife sugbon irin ajo ife won ti fori sopon opolopo ti irin ajo ife sugbon irin ajo ife won ti daarin meji o ku sona bi efin lati wa le se ki la fe sisi ki lona abayo te ba ri rin ajo ife ti o ba gunle sebu ti ayo kini n to fa te ba ri rin ajo ife to je pe o se sege sege kini n to fa ke si lona abayo sinu le ba ndun ti dogbo si nkan si ti won ba nre ni bi ta ti mi to wa won emi ayin da la fa la o bi ojo o somo la mu to do lo we lo jo si eri pe bi eda ba rin ajo e mo kan awon ibugbe kan e mo kan awon bus stop kan e mo kan awon ileto kan awon ileto kan awon ileto kan be la won te mo ba pade ninu rin ajo ife bẹẹ làwọn tẹ mọ bá pàdé bẹẹ yẹn bá gbéra láti ìlú ìbàdàn tí máa ń lọ sílùú èkó tẹ mọ pé ẹ máa dé àwọn abúlé kọọkan ẹ máa dá àwọn abúlé kọọkan ẹ máa dá àwọn ìlú kọọkan àwọn ìlú kọọkan àwọn ìlú kọọkan àwọn ìlú kọọkan káyẹ tó wá kan bíi tẹ ń lọ ẹwọ tó jó. ẹ jẹ́ kí n palùdà ibi tí olóògbé dr sikiru ayinde barista ibi tí wọ́n lọ ọ̀hún ní tẹ̀lé wọn lọ. Ẹ jẹ́ ìwọ mi ní ìkànnì ìbáni dọ́ọ̀rẹ́ ti Àbáyọ̀mí Ògúnlọ́wọ́ ẹ máa bá mi pin lógúnlógún ẹ máa bá mi pin lọ́gbọ̀n lọ́gbọ̀n ẹ ṣí ààrẹ káwọn èèyàn ó lè kẹ́kọ̀ọ́ kí wọ́n sì lè kọ́gbọ́n ọjọ́ tó ti lọ ni mo fẹ́ mú ìṣẹ̀lẹ̀ ráńpẹ́ kan wá ṣùgbọ́n ọjọ́ tó. Àní ìfẹ́ a máa pààyàn bí ọtí a máa sojú fìàfìà a máa pààyàn bẹ́ẹ̀ bá ti yó fẹ́ ṣé kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìfẹ́ mi wà oríṣiríṣi ìfẹ́ ló wà ẹlòmíràn ni a fẹ́ nítorí pé àti ìmáramú ẹlòmíràn máa ń fẹ́ nítorí pé àti ibi sì máa ń rèdí ẹlòmíràn fẹ́ irun rẹ̀ njọ́ tí ọba rí ìdí irun rẹ̀ mọ́ ìfẹ́ lọ́nu o njọ́ tí irun rẹ̀ tí ọba rówó ṣe ìfẹ́ lọ́nu o njọ́ tí ẹwà rẹ̀ tí ọba rówó tán ara sí mọ́ ìfẹ́ lọ́nu. Ẹyin là á kọjá nínú ìrìn àjò ìfẹ́ yín tó wá mú fíàgbọ̀n wá tọ́jẹ́ wípé kọba ò lé ní ẹ̀ lè sùn ẹ̀ lè wú. Nǹkan àkọ́kọ́ tẹ lè ṣe tẹ bá fẹ́ kí ilé yín ó dúró ẹ̀ kọ́kọ́ gbé wọn ní wọn pé ẹ̀ kọ́kọ́ gbé ti sẹ́gbẹ̀ẹ́
lẹyìn eléyìí ni pé kí gbogbo yín wá kẹ wá ní trust kẹ ní ìgbẹkẹlé nínú ara. Ẹ̀yin àṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ìgbéyàwó tẹ̀ ń gbìyànjú tẹ̀ ń plan bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe márèjì tẹ̀ ń plan bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe wẹ́dìn nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ mú lọ́kùnkúndùn kan jẹ́ nọmba one priority yín. O ní trust ìgbàgbọ́ nínú ara ẹni. Ọmọlára Ọládélé ó ń wò mí láti ìpínlẹ̀ Ogun ní ìdí ìrókò náà. Ọmọ bá mi ṣí ààrẹ, ẹ̀mọ bá mi pin lógún lógún, ẹ̀pin lọ́gbọ̀n lọ́gbọ̀n. Èrò ti pọ̀ bàbí ẹ̀yìn tí mo lè dákun, òfìyànú Ọlọ́run bẹ yín. Ẹ̀yìn tẹ́ ẹ̀ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó tuntun, tẹ́ ẹ̀ṣẹ̀ṣẹ̀ gbé tí ìgbéyàwó yín tó ti di oṣù kan, oṣù méjì, oṣù mẹ́ta, oṣù mẹ́rin, oṣù márùn-ún. Nǹkan àkọ́kọ́ tẹ́ ẹ nílò ni pé kẹ́ trust ara. Mú kí ẹ̀mí ìfẹ́ yín kó gùn kó last. Ó ní ó mú kí ìfẹ́ náà kó kalẹ̀. Ọkọ fẹ́ràn ìyàwó kí ìyàwó náà nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ kí wọ́n sì ní trust ni. Pé kò sí bá a ṣe lè rìn torí òfin ní. Kẹ̀sì mọ́gbà wọ́n ní wọ́n pé láàyè nínú ìrìn àjò ìfẹ́ yín. Ní gbà wọ́n ní wọ́n pé láàyè nínú ìrìnàjò ìfẹ́ yín ó ṣeéṣe kí ìfẹ́ nǹkan mọ kọ́kẹ́mi rẹ̀ ọmọ gbọ́n. Ọ̀rẹ́ mi dáadáa ọmọdé ọ̀run. Ọmọdé ọ̀run o náà ti ń wò mí ní station wo Cream Radio and TV náà ni. Bá parí ètò tán láago mẹ́láago kan ọmọdé ọ̀run ẹ pè mí. Àtúnjọ máa gbóhùn sáfẹ́fẹ́ ń bì náà ni Ọlọ́run bá mi Èdùmàrè lóní orí bẹ́ẹ̀ ṣe bí ọ̀rọ̀ tèmi ọ̀mọ́lé torí pé kíni bọ́nà bá ti là kéèyàn náà ṣe kíni ó kọjá káwọn tó kù kí wọ́n ṣe kíni ó káwọn náà gbó. Torí ẹnìkan kì í jẹ́ kí ilẹ̀ fẹ́. Dear brother, ọmọdé ọ̀run, I love you so much. God bless. Ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ. Ìṣẹ́jú mẹ́jọ péré lókùn tí mi ọmọ tàbá fi. Ẹ mú bá ìròkẹ́ ẹ̀kọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bá dèbò sílẹ̀. Kí ni tó ń da ìrìn àjò ìfẹ́ yín láàmú? Kí ni tó mú kí ìrìn àjò ìfẹ́ yín kọ́ máa ṣe lùdúlùdú? Yorùbá sọ pé bọ́ọ̀dẹ̀ ò bá dùn bí ìgbẹ́ ni. Àjò ìfẹ́ lè tò pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín Àbáyọ̀mí ni mò ń jẹ́ Ògúnlọ́wọ́ ni bàbá tóbi mi lọ́mọ. Bá Adébọ́ yín náà rí ọmọ tí ò rówó gbọ́dọ̀. Ọyẹ mú báírò 08078939494 Ohun lójú òpó ti kẹ́ pè mí sí lẹ́yìn ètò. Kí ni tẹ̀ ń là kọjá nínú ìfẹ́ yín? Nínú ìrìn àjò ìfẹ́ yín. Ẹ wo abala ọ̀nà Àbáyọ ní mẹ́nuba ní sókè. Bí ilé bá wá ń dàrú dùdùdùdù tí ò sí fẹ́ bẹ́ẹ̀ nínú láàrin lọ́kọ̀láya kí lọ́nà Àbáyọ tà lè ṣe. Ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan tó bá jẹ́ èyí tó yẹ kí a fi ojú ẹ̀mí wò ó tó jẹ́ pé nípasẹ̀ àdúrà bí nǹkan kan lálé náà sí. Gbogbo ẹ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run gbọ́ tí wọ́n mú. Tó bá sì jẹ́ pé àjọ jókòó náà ní lájọ bára wa sọ ní tùbí ìnùbí. Tí a yọ̀ tó ti kúrò nínú ìdílé yẹn tí ó tún padà síbẹ̀. Àjọ gbara wa níyànjú, àjọ gbara wa ní márùn-ún. Ẹgbàgbé lórí ètò mi àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe lórí ètò ọmọbìnrin 32 years ó ti lọ. Ara àṣeyọrí ìrìn àjò ìfẹ́ tí ètò yìí ń bá lọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá mi. Ọláwálé Adédọ́yìn àwọn náà.
Boya wona nwo ko boya wona nwo aya. Abi nkan kan sele ninu dile ni ninu radio ife yin. Wo ti e layo ninu radio ife re laaro titi dale. Me koloni ayo lodo. Ojo opo na ni ke pe ba de bo si 08078939494. Eh ba fe wa sori eto ina le wa won ba won alase kan ni soro lo se nse yin bo le se nse yin kini nte nla koda ninu radio fe yin ni ajo ife leto pelu omo yin ololufe yin abayomi ni mo nje ogun lowo ni baba tubi ni omo ba adebo na re omo ti orowo gbodo to je kolon ba me gba lo so mi dade omo odun mokanle logbon anti kekekekeke irin ajo ife eto ina lo gbo won ba adebo oro won ti dayo bayi ara won ti won jo ngbo eto ina ni lowo lowo ni won si joba ara won soro emi ko mo so won papo sugbon won ri ra won mo si ni e ma fe tan si o sugbon oro tin lo si bi to tin mo ye one ba de bo iwo na lo smc lojo wedding o kini ten la koja ninu rin ajo igbeyawo yin oju olorun fun oko rere fun aya rere elomi o ni yun ko ma yun si elomi o ma bo se le toast obirin ibi ti isoro e wa nu o wa ko se lo wa awon kan akere koro baba abeja awon le lati nu oyun ni won tin toast obirin wa ah obirin po ma fo yi se lona irin ajo ife leto pelu omo yin ololufe yin atayo mi okun lowo oni ya se olobe se gbogbo yin te ba n fowo ba patapata ni mo dupe lowo yin ah ni gbaworan gegege ka ma fowo e ti sibe baba won ni ma we ma ge ipe npeju la la fi la tabi gele to ba ti koja pe npeju o ti di daddy mommy si o si e ma binu baba ndundu fere fe lagbara olohun ba me ejumare ojo monday ojo aje latunjo pade lori eto ta pe ni tefe torin gbe je n pe mi esi dawo duro ejo deyin ago kan ke to le pe mi ba na ni to lori ofe e sa foju di o se ta tun ba mi pade ni ojo jimo emi pelu lusina ona nla ojo friday o se gangan na ni ago kan abo na le ni ase olobe se gbogbo en te ba fo ba patapata la ndupe lowo yin ani gba woran gegege ka ma fowo eti sibi kan bi temi ori mo foto ni e ma je ki rin ajo ife yin ko bi nti oye obi ko eni ka pe mi sile kan si 08078939494 ba gbe egun yin yeju ni ti asa ba gbe kowe oro doro ba iso olorun ba me dware ko ni kapo lori mi ati Olorun ba mi ma tẹ̀lé síwájú ni
mo dupe lowo do awon lowo bo tin emi to tun ba mi gbe oke gbe le Ilé àti ayọ̀ lábẹ́ pàdé, ó dàbọ̀.